ọdún ẹ lóde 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 tá ń yọ̀ ọdún ẹ lóde ọdún ẹ lóde tá ń yọ̀ ọdún ẹ lóde. ẹ bá ọmọ tí ń sọ̀dọ̀ fi rẹ̀ lóní. Bẹ́ẹ̀rẹ̀ kẹsà fi ká òkú ọdún. Òkú ọdún ẹ̀dá ọdún ìdùnnú ló sì mọ̀ sí lágbára Ọlọ́run ọba. Bẹ́ẹ̀rẹ̀ kẹsà fi ká òkú ọdún. Tóyìn tí ń sọ̀dọ̀ ọbí rẹ̀ lóní àwọn ọmọ rẹ̀ lọ́gbẹ̀hùn wá bí. Wọ́n ní Àdùnní wá bá kíyà wá. Wá bá kábíàmọ́. Wá bá kábíàmọ́ tòótọ́ àbíàmọ́ fọ̀jà gbòòrò tí ń sọ̀dọ̀ ọbí lóní. Wọ́n ní àwọn tí mójú òkun. Àwọn mójú ọ̀sà, àwọn ọ̀rẹ́ ni tí ó ṣe bí ìyá wọn nílé ayé. Ọ̀ní bẹ́lẹ̀ kan sọ àbíkà irú rẹ̀ sàn wọ́n lé ayé. Ọwọ́ ló mọ kí ọ̀ní mo gẹ̀ ọ́ gbòkú ṣẹ́ ọmọ. Ó wá dílé àwọn bàbá rẹ̀. Ọmọ Òṣogbo òkè ọmọ àsálà. Ńlá ọmọ Òṣogbo òkè ọmọ àsálà. Ire ni mo gbé níyẹn ọmọ àwísì. Ńlá ọmọ onílẹ̀ obì Òṣogbo ìlú àrò. Ọmọ àrò dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́ bí àrè pẹ́ta. Àrè pẹ́ta wọ́n gbà. Bí àrè mi bá pẹ́ta èsì dákún ẹ máa ṣe gbà lọ́wọ́ mi. Ṣebí inú nílé àwọn bàbá rẹ̀ ní. Àlàmọ́ kì í. Àlàmọ́ kì í ti sàlà fi gbogbo Òṣogbo. Lárúgbó tómi dán, ájọ́sùnmọ̀ lóṣò ògbóni. Kò kúkú síbi tọ́wọ́ jàre yóò tó. Ọwọ́ tó bàdàn, ọwọ́ tó máa dògìrì. Ọmọ mo pé lọ́lá, ọmọ yẹ̀yà àtẹ́wọ́ péjà ní lábẹ́. Ńlá ọmọ Òṣogbo yóò. Àròbẹ̀ lóṣogbo fi ń bàbá rẹ̀ lọ. Okòkò ń bẹ̀ lóṣogbo fi ń bàbá rẹ̀ lọ. Ọ̀ṣun bẹ̀ lóṣogbo fi ń oní lọ. Ẹ̀kẹ́rin láta ọjà. Mo lé ìṣe kábíyèsí, mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je. Mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Ládé Solúwo. Ládé sọ̀rọ̀ ọmọ Òṣogbo kí. Torí wá ní àrọ́bá fílọ̀ bá ń pa nínú ilé àwọn bàbá rẹ̀. Ilé ọmọ àrèpẹ̀tà wọ́n gbà. Mo ní bàrẹ̀ mi bá pẹ́ta èsì dákun ẹ máa ṣe gbà lọ́wọ́ mi ọmọ Òṣogbo kí ọmọ àsálà. Èṣù ni wọ́n ń jẹ́sùn nínú ilé àwọn bàbá rẹ̀. Àkàrà ni wọ́n ń jẹ́sùn níjẹ́ ẹ̀sà. Èṣù bàmbà ni wọ́n ń jẹ́sùn bí mo bá wá kí yìí nílé. Ńlá ọmọ nílẹ̀ obì Òṣogbo ìlú àrò. Bẹ́lẹ̀ kìsù àbíkẹ́. Abiyamọ tó sì ṣẹ́ lórí ọmọ ó di dandan kó jèrè ọmọ. Ó wá dílé olówó rí rẹ̀. Ńlá ọmọ Àwórì lákẹ̀sán. Bí mo bá ní kéde gbé, máa lọ gbé rẹ̀ nítorí nínú ilé olówó rí rẹ̀ ni ọmọ Àwórì lákẹ̀sán máa gbọ́ dídùn ẹnu mi. Ọmọ wájú ọlọ́kọ̀ tí ń sówó. Ẹ̀yìnkùlé ọlọ́kọ̀ wá ṣe ìdìgbàrà lẹ́kẹ̀. Ògèdègèdè olóko wa tó yẹbẹ lójú omi. Ìwọ lọmọ káfọ́ pa wà. Káfa àjẹwà káwá
fò gèdègèdè owó wakọ̀ délé ìṣẹ́rí ṣèbí nínú ilé olówó rẹ̀ ni lọ́mọ Àwórì lákẹ̀sán àwọn ọmọ rẹ̀ ló gbé ń débi á ní mọ́ kíyà wọn á ní mọ́ kí wúrà wọn ọ̀la abiyamọ nìyẹn abiyamọ tòótọ́ kó wá síbò tí n kò pẹ́lẹ́ ayé tó ó ní mọ́ sáré ọmọ olólọ́ ọlọ́run ọba ọ̀rọ̀ gbogbo tó ti pẹ́ lẹ́yìn ọlọ́run ọba ò ní jẹ́ ó pa ọ́ lẹ́kún lágbára ọlọ́run ọba. Bàbá bẹ̀rẹ̀ pé ta ní kọrin adùn sí ọ létí Olúwadáńlọ́lá lè mi jẹ́ torí ọmọ lánàá mi Àdùnní Adéwèrè ọmọ tí ìyá rẹ̀ mú bí èmi bébé làgàdo níhù èmi bébé làgàdo ní èmi tún lọ́mọ olówó odò ọmọ ajífẹ́ gbèsè.